Hi everyone, welcome to my channel. If you are new to me, kindly click on the red subscribe button down below to subscribe to my channel free of charge so that you don't miss anything on this channel. Èmi ni Chief Ọlálòsì Ahmed Olúṣẹ́gun, Chief Agẹ́ of Àgbàdo Land. Èmi jẹ́ babaláwo ìbílẹ̀ Agbọmọlà Ajáwéṣọlá ti ìlú Àgbàdo Èkìtì. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run gba ọwọ́ mi ṣe ìyanu níwọ̀nba eléyìí tí òun bá wá sí ọ̀dọ̀ mi láti ṣe. Mo dẹ̀ ń dúpẹ́ nípa tewé àtegbò tí à ń lò. Mo dúpẹ́ pé Ọlọ́run fi yín sí àṣẹ. Bàbá ìyá mi ló fi lé mi lọ́wọ́. Bàbá ìyá mi yẹn ni Chief wọ́n pè ní Chief Aliu Ọ̀pọ̀tọ̀ láti Ṣàrùnkọ̀tà. So gbà tí àwa tari wá nígbà yẹn kékeré mo wà nígbà yẹn tó ń gbé mi lọ sí ọ̀dọ̀ ẹ̀. Wọ́n á ní pé awo lọmọ ìbàrún ló máa jẹ́. Bàbá mi wá mú mi lọ sọ́dọ̀ ẹ̀. Àwa padà sílé. Wọ́n á ní àwọn ìyá kan wọ́n pè ní Yeye Ògúnrótifá, ìyẹn ti kú báyìí. Ó ní ìbàrún ni ó ní àwọn báyìí ó wá ka àwọn 5 fún mi tó ń ṣiṣẹ́ tí bàbá ìyá mi fi lé mi lọ́wọ́ ẹ̀. Iṣẹ́ tí wọ́n dẹ̀ ṣe orúkọ ẹnìkan àwọn 5 Ọ̀bọ̀dàbọ̀ Ògùn, Òjòṣú Ọ̀rúnlẹ̀rọ̀, Ajíkọ́mọlédè Ògùn, Ọ̀ṣámọlódà Ògùn. Àwọn 5 yẹn àwọn náà ṣe kó tó di pé wọ́n jáde ilé ayé. So iṣẹ́ tí n bá ti ń ṣe lọ tó bá jẹ́ pé eléyìí tó lágbára, bàbá ìyá mi yẹn pẹ̀lú bàbá tó jẹ́ ìyá tó jẹ́ tó ń pè ní Yeye Ògúnrótifá, Yeye Lèdíà tó ń pè ní Ògúnrótifá. Nígbà yẹn ó ní àwọn 5 yìí ni màá máa pè tí màá ti dé ibi tí màá ti fẹ́ ṣiṣẹ́. Torí pé a máa ń ṣèwẹ̀ tí ìdílọ́wọ́ bá wà, a máa ń ṣèwẹ̀ odò tó bá ti ń ṣọ̀kì padà bẹjú ẹ̀yìn. Ìbànújẹ́ ẹtì nǹkankan abódò yẹn ṣàn lọ tá bá ti lọ wẹ̀ kórìíra yẹn dànù sódò. Lágbára Ọlọ́run gbogbo ìdíwọ́ ìdènà yẹn ó máa lọ. Tàbí kéèyàn máa ní kó máa rìn lọ kó máa rí pé wọ́n rí aláǹtakùn kán wọn lójú tá bá ṣiṣẹ́ fún wọn, tàbí cream ẹ̀ tá bá pò sínú pomade fún, tàbí jet tá bá ní pé kó lọ lò tó bá fi para kò rí bẹ́ẹ̀ mọ́. Tó bá dẹ̀ jẹ́ pé ọṣẹ ni a pe ọṣẹ kan lọ́ṣẹ Lux tá bá lò pẹ̀lú ewé adùn lágbára Ọlọ́run ọ̀nà máa là. Ifá ojú olókun tí bàbá ìyá mi lé mi lọ́wọ́ ni mò ń dá. 16 wà ṣùgbọ́n 8 ni mò ń lò. 16 wà 8 ni mò ń lò. So 8 tí mo dẹ̀ ń lò yẹn bàbá ìyá mi yẹn Chief Aliu Ọ̀pọ̀tọ̀ àwọn ló fi lé mi lọ́wọ́. Nígbà tí bàbá yẹn òun ló tún fún mi ní ọ̀sán yìí. Kò dẹ̀ sí nǹkan tí n bá ti pe Ọlọ́run pé ìwọ Ọlọ́run nǹkan báyìí lẹ́ni báyìí bá wá sọ́dọ̀ mi jẹ́ kó ṣeé ṣe. Tí n bá ti lọ sí ewé àtegbò tí mo fẹ́ lò lágbára Ọlọ́run, tí n bá ti já ewé yẹn tí n bá ti lò fún àwọn tí mo fẹ́ lò fún, á dá mi lóhùn lágbára Ọlọ́run. Ó dá èmi lójú. Òrìṣà ó bẹ̀rẹ̀ nípa ti àwọn nǹkan àbáláyé táwọn bàbá láwa fún wa. Gẹ́gẹ́ bí Ọ̀sanyìn tá à ń sọ yẹn òòṣà ni tó dájú. Ó láwọn ẹ̀ka tó jáde. Ibẹ̀ ni àwọn ọ̀pẹ̀lẹ̀ ti dìde. Ibẹ̀ ni àwọn olókun tó ti dìde. Ibẹ̀ ni Ikin tó ti dìde. Ikin yẹn àpẹ̀tẹ̀ bí Ọ̀rúnmìlà ni. Ikin òun náà lù lọ́wọ́. Ó dàbí ìgbà tó bá ní pé ọmọdé kékeré pẹ̀lú àgbàlagbà. Bẹ́ẹ̀ ni Ọ̀sanyìn jẹ́ sí
Ọ̀rúnmìlà yẹn tó ń pè ní Kin. Ẹlẹ́sẹ̀ kan ní òun ló yára ju ẹlẹ́sẹ̀ méjì lọ. Ìkìjì òmù agogo ìṣeré agbára ẹ̀sìsì kò sùn. Ẹlẹ́sẹ̀ kan kò yára jẹ ẹlẹ́sẹ̀ kejì lọ, kò yára jẹ ẹlẹ́sẹ̀ méjì lọ. Tá a bá ran òun ló máa fẹ́, tá a bá ti jó, tá a bá tẹ ẹ̀yẹ, tá a tẹ odù Ifá ẹ̀, tá a bá tẹ odù Ifá sí olódù Ifá tá a máa tẹ̀, tá a bá ti tẹ̀, tá a bá ti ránṣẹ́ ó lọ nìyẹn. Inú atẹ́gùn la bá lọ. Àwọn ọmọ ayé òde òní wọn farabalẹ̀ ni. Tá bá jẹ́ pé wọ́n farabalẹ̀ tí wọ́n lè farabalẹ̀ dáadáa, wọ́n á rí àdìmú lórí ewé kan ṣoṣo tó bá mọ̀ tó dá ẹ lójú. Ṣùgbọ́n dé ojú kíkàn àwọn ọmọ ayé òde òní kò jẹ́ kí wọ́n ní ìfọkànbalẹ̀ láti jókòó láti kọ́ ewé àti egbò. Ìyànjú tí ewé bá ṣe bíi 5 wọ́n lè lò bíi 3 á kù dẹ́ ká tó. Ewé egbò tí ò bá ti jẹ́, oògùn tí ò bá ti jẹ́, ewé ẹ̀ ló kù ẹyọ kan ṣoṣo tó dá ẹ̀mí lójú. Tó bá ti pé bó bá ṣe ràn láṣẹ jẹ́. Ó dàbí ìgbà tó ọ̀sán bá pọ́n tó òjìji máa tẹ̀lé àwa ọmọ ènìyàn ni. Láì nígbà àwọn bàbá ńlá wa gbogbo nǹkan lóyìn tí wá ṣẹ́ǹjì báyìí láyé òde òní. Àwọn kan tó ń rà ní tọ́rọ́ nígbà yẹn ó ti da owó ńlá sìn. For example sir, atare sìn kò sátare 10 naira mọ́, ó ti da 100 naira 200 naira per one. Ìdí nìyẹn tí wọ́n fi ń gba owó. Oògùn tí ò bá dẹ̀ ti jẹ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, tí ò bá ti jẹ́ ewé ẹ̀ ló kù kan, tí ewé oògùn bá ti pé dídán ni ó máa dáhùn, ó máa ṣiṣẹ́. Ẹ ṣeun. Nǹkan tí odù Ifá tó bá ti mú, nǹkan tí odù Ifá yẹn tó bá ti mú, òun ni ló ń fàdí tó ń fi gba ewúrẹ́. Tó odù Ifá ẹ tó bá mú ẹyẹ lé, wọn ò lè gba ewúrẹ́ lọ́wọ́ ẹ̀. Ewúrẹ́ yẹn wọ́n lè ẹyẹlé yẹn wọ́n lè sọ pé kó fi lọ sí tòdò. Bí ìṣòro oníkálukú bá ṣe rí, odù Ifá tó bá ti jáde, tó bá ti kì í, ìṣàgbẹ́ ẹ̀ ni wọ́n máa fi mọ nǹkan tí ó máa bá jáde. Tẹ́ ẹ̀ dá ẹ̀, Ọ̀rúnmìlà ni òun ló lùmọ̀ tó mọyún inú, tó mọ̀ tó èèyàn bá lóyún, tá a bá dá Ifá, tá a bá béèrè Ifá ẹ̀, tó bá jẹ́ ọkùnrin ni Ọlọ́run á fi yé wa, á fi hàn wá pẹ̀lú odù yẹn pé ọkùnrin ló máa bí tó bá ti jẹ́. Tó bá jẹ́ obìnrin, odù tó bá ti jáde tá bá ti kì í, òun la máa fi mọ̀ pé obìnrin lélẹ̀ ló máa bí. Tó bá dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ lágbára Ọlọ́run, tó bá ti dé odù yẹn, tó bá ti kì í, tó bá ti gbọ́, kò yàtọ̀. Ifá tí odù tó jáde yẹn, odù nínú odù 16, Èjì Ogbè ló borí gbogbo wọn. Ṣùgbọ́n dé ó ní bó bá ṣe jẹ́, ibẹ̀ lọ bàrà wà, ibẹ̀ lẹ́sẹ̀ kan wà, ọ̀kànà, ọ̀sá. Ṣé ọ̀sá bá jáde, ọ̀sá ẹlẹ́yẹ, odù àwọn ará Ere nìyẹn. Wọ́n ní ọ̀sá Ogbè ságàjà, eré tètè lẹ́sẹ̀ alájagun. Wọ́n á ní ikú kì í wọ́ torí àjà pa ni, Ogbè ságàjà. Ọ̀sá méjì ẹlẹ́yẹ tí ẹsẹ̀ méjì ó jìjàdù ọ̀nà gbóróyà. Téèyàn bá ní promise and fail tàbí pé kì í kórìíra, tó bá lè ṣe odù Ifá ẹ̀ tó bá tẹ̀, wàá tẹ̀ sínú ìrosùn, ìyẹ̀rosùn. Wàá tẹ̀ sínú ìyẹ̀rosùn. Tó bá tẹ odù Ifá ẹ̀ sínú ìyẹ̀rosùn, wàá dà á sí ògèrè epo pupa. Tó bá dà á sí ògèrè epo pupa, wàá wá fún ewé adùn 7. Wàá lọ já ewé adùn 7, wàá wá fún, wàá rámọ́ra, wàá sùṣẹ̀, wàá wá tẹ wàá fi ìyẹ̀rosùn, wàá fi tẹ ọ̀sá 2. Tá bá tẹ ọ̀sá 2, lágbára Ọlọ́run, àwọn ará Ere, ẹni ire náà la máa rí, wọn kò lójú ẹ̀ ò ní rúbi. A mú bẹ̀ díẹ̀, a wá fi yòókù para. Tó bá dẹ̀ fẹ́ ṣe àṣetán ẹ̀ tẹ̀ ẹ́ sínú omi àgbọn, kẹ́ tẹ̀ ẹ́ sí, kẹ́ wá dà á sínú oyin,
kẹ́ni kó onítàn mú tó bá ní pé òun wáṣẹ́ òun ò ríṣẹ́ ọ̀nà òun ò là ọ̀nà òun dí kò yé òun bá a ṣiṣẹ́ kò yé òun bá a ṣiṣẹ́ ẹni kó lọ ṣe nǹkan tí mo ní kó ṣe lágbára Ọlọ́run alààyè ó dá èmi lójú pé a rí ojú rere torí ọ̀nà tó mi gbà wọ náà àgbọn kò yé ọmọ aráyé Ọlọ́run ló ṣe omi náà àgbọn ló máa bọ́ àgbọn dàgbà àṣírí àgbọn bò débẹ̀ ni àṣírí wa ò ní tú lójú ọmọ aráyé dá èmi lójú. ìlémú là ń pè lé ìlémú ìléwọ́ táwọn pè ní ìléwọ́ nínú ògbóni Òṣogbo ìbílẹ̀ RF gbogbo wọn ló máa ní. Mo ti dárúkọ àwọn bàbá tó fà mí sínú àbáláyé nígbà yẹn mo ní nínú sáìdì ti ọ̀dọ̀ bàbá tèmi Ọ̀bọ̀dàbọ̀ Ògùn Òjòṣú Ọ̀rúnlẹ̀rọ̀ Ajíkọ́mọlédè Ògùn Òṣàmọlódà Ògùn awo làwọn márààrún pọ́nbélé nígbà ayé wọn kó tó di pé wọ́n fi lé ayé sílẹ̀ so awo tọ́dẹ̀ ṣe yẹn òun ló fà mí wọ aboríjì lẹ́ni èmi la pìnà wọn lẹ́ni ní Gbọ́nyìn local government ní Àgbàdo Èkìtì. Àtinúkẹ́ lèmi bàbá lágbára Ọlọ́run mo dùgbà tí àwọn bàbá yẹn sì wà wọ́n kọ́ mi kódà ojú oorun tí n bá sùn tí n bá sùn lọ́wọ́ ojú oorun lọ́sàn-án mi ò kì í jẹ́ kán jí mi torí pé ìgbà yẹn ni mò ń ṣe lecture wọ́n á wá kọ́ mi. A máa ń gba owó 500 naira ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò tó bẹ́ẹ̀ ṣùgbọ́n dé báyìí gbogbo nǹkan ti wọ́n 500 naira la fi ń béèrè táwa lè ti lóòdù Ifá tó bá ti jáde nǹkan tó bá ti jáde tá bá ti kì jáde à sọ fún pé nǹkan báyìí la lọ ṣe nǹkan báyìí la lọ ṣe táwa ti ṣàlàyé fún lágbára Ọlọ́run tó bá ti ṣe àlàáfíà àjọba. ṣé máa ń fi ọ̀sán yìí béèrè nǹkan náà fún. mo máa fi béèrè dáadáa àti Ifá ojú olókun Asọ̀rọ̀dayọ̀ mo máa ń lò ó mo máa fi béèrè. báwo lẹ ṣe máa mọ ilé ìtura ẹ̀ka ìfi béèrè nínú àwọn méjèèjì. ọ̀rọ̀ tí ẹni tó bá ti bá wá sọ̀dọ̀ mi ẹni tó bá ọ̀rọ̀ wá sọ̀dọ̀ mi nǹkan tó bá ti sọ jáde òun máa fi mọ ìgbésẹ̀ tí mo máa gbé láti fi ṣe ìwádìí tó péye òtítọ́ àti òdodo. lágbára Ọlọ́run nǹkan tó kéré jù nìyẹn ó ṣe é ṣe dáadáa tó bá wà kódà kó wà nílùú aláwọ̀ funfun ajá dáadáa mi ló á dẹ̀ máa gbọ́ gbogbo nǹkan tí máa ti sọ tá a yẹ yékéyékéyéké tí ò sí pé kàbí ṣùgbọ́n bẹ́ẹ̀. àwọn èèyàn kan wà tí wọn ò nígbàgbọ́ pé ọ̀sán yìí wà. dájúdájú ó wà dáadáa ìṣẹ̀ṣe àbáláyé ó wà bó bá ṣe ṣéètì sí bẹ́ẹ̀ ló ṣe máa gẹ̀tẹ̀ torí pé àbáláyé ẹ̀sìn ni ẹ̀sìn kan náà ni àbáláyé ẹ̀sìn kan náà ni. àwọn èèyàn sọ pé wọ́n máa ń sọ̀rọ̀ sínú páìpù ní ọ̀sán yìnyẹn ni lóòótọ́ ni báwo la ṣe máa mọ ilé tí wọ́n sọ̀rọ̀ sí àti ilé tí wọ́n sọ̀rọ̀ sí. eléyìí tí inú páìpù yẹn mi ò rí rí ṣùgbọ́n dé ọ̀sán yìí tí àwọn baba ńlá mi fún mi àtinúkẹ́ ni kedere ni gbà tán bá ti fẹ́ rí kódà kó wà nílùú aláwọ̀ funfun kán fẹ́ rí màá gbé sítan báyìí á dẹ̀ máa bá àwọn máa gbọ́ ọ̀rọ̀ mi wọ́n á dẹ̀ máa wo èmi pẹ̀lú ẹ̀ méjèèjì lágbára Ọlọ́run ibi tí Ọlọ́run fi rọ̀ mí lọ́rùn dé tó fi kẹ́ mi. dájúdájú oògùn wà o tóbi èmi nígbàgbọ́ pé Ọlọ́run ọba wà níwọ̀n gba tí èmi nígbàgbọ́ pé Ọlọ́run ló dá ewé àti egbò tí à ń lò láti fi tú iṣẹ́ Ọlọ́run ọba ṣe kì í ṣe pé ká fi bàjẹ́ o ká ti fi tú ṣe ni o for example ààrẹ ni tí ibà máa mú torí a máa fọ à á sọ fún pé kó lọ yẹ já igi ewé báyìí lọ yẹ egbò báyìí wá tó lágbo kó fi wẹ̀ kó mú ibà yẹn á dẹ̀ lọ ẹ̀fọ́rí yẹn máa lọ tó dá èmi lójú dáadáa tí inú bá dẹ̀ ń rùn èèyàn inú tó bá ń rìn èèyàn ó láwọn ewé tá à ní kan lọ wá àní kan ṣe báyìí ká fi ẹyin ìdìyẹ òróró ká fi mọ ká kó pọ̀ ká gbé mu inú yẹn á lọ tí aràn wọ́n pe aràn kan ní aràn ságini ṣàṣà
àrùn tó bá wọ́rọ̀ èèyàn àrùn kan wà tó ń pè lárùn àyà ìtọ̀ a máa yọ lòmíì ìtọ̀ a máa yọ tá a bá ní kó lọ ra àṣàméègùn tá a bá lọ wá ewé ẹ̀ tá a bá lò ó fún lágbára ọlọ́run alààyè ó dá èmi lójú a lọ ṣùgbọ́n dé a ò ní jẹ́ kó súnmọ́ bíi tí wọ́n á ti máa lọ tí wọ́n á ti máa sè é torí tí àrùn tó pè ní aginiṣàṣà yẹn tàbí àrùn àyà yẹn tó bá ti ń mú yàn kì í jẹ́ kẹ́ni tó bá ń ṣe kì í jẹ́ kó lágbára sódà tí a máa mu a máa rẹ̀ sódà tí itọ́ a máa yọ àyà a máa wà kàkàkàkà láyà tá a máa ní problem tí gbà míì kò lè mú kò lè lè sọ kò ní lè mí dáadáa láti lọ sókè sódò ìyẹn àrùn yẹn ló kọ̀ọ̀sẹ̀ tá a bá ní pé kó ṣeré jáde bí ìṣẹ́jú bíi 10 tí kìnìún yẹn á ti lè fi jiná tó bá ti dé tó bá ti bù ú fún tó bá ti jẹ tó dẹ̀ jẹ àṣàméègùn yẹn biscuit bone tó lè jẹ ẹyọ kan pẹ̀lú omi ọbẹ̀ yẹn lágbára ọlọ́run á yà á dànù lọ́jọ́ kejì ni tàbí ọjọ́ kẹta á yà á dànù àlàáfíà dẹ̀ máa jọba. ẹ má bínú sí mi pé mo lè máa sọ òyìnbó káyọ̀ ni pé báyà ó ṣe ìwé ò pọ̀ títí tí mo kà oògùn ilé ìwé tí mo kà tí mo kọ́ lọ́dọ̀ àwọn bàbá torí wọn ò fẹ́ kàn tẹ́ jẹ́ kí n lọ sí school agídí ni mo fi lọ sí ilé ìwé mo dẹ̀ dúpẹ́ pé iṣẹ́ tí mo kọ́ nìyí dáadáa láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ láti ọ̀dọ̀ àwọn bàbá mi nígbà tí wọ́n yìí wà láyé so mo dúpẹ́ yẹn so nípa ti kọ́ọ̀nà kágbà pé ọ̀nà èèyàn ní bad luck kí ọ̀nà èèyàn máa dí kó dẹ̀ fẹ́ lílọ síwájú for example nsìn kéèyàn sọ pé òun fẹ́ lọ sí ìlú aláwọ̀ funfun báyẹn kán dédé jádànù kán ní pé kò lọ lágbára ọlọ́run kó máa kan ìṣòro sí ìjòta bá lọ dé ibi tá a pọnmi sí à á ké sómi omi làbùwẹ̀ omi làbùmu ẹnìkan ò kì í bómi ṣọ̀tá omi làbùwẹ̀ omi làbùmu tá a bá pè é a bá sọ fún un pé àṣìnà àṣìdà àpadà àṣìdà àpadà àṣìdà àpadà olóyè rẹ̀ tá a máa sọ bẹ́ẹ̀ sí ojú omi yẹn lágbára ọlọ́run ìmọ̀nàmọ́ná á jáde bí ìgbà tí àmì mi bá bù lójú sánmọ̀ bẹ́ẹ̀ ní ṣe máa kànrán lójú omi yẹn lágbára ọlọ́run ó ní oyè ẹ̀rẹ̀ tá a máa ka kínní yẹn ṣiṣẹ́ tá a bá ti kà á sí bẹ́ẹ̀ yà á ní màmá tó bá jẹ́ màmá ni àbí bàbá tàbí àwọn boys àní pé pẹ̀lẹ́ ẹ lọ gbómi yẹn ẹ lọ fi wẹ̀ tí ọ̀nà máa rí a sọ fún pé ẹrù omi kì í ṣe ẹrù apẹ̀rẹ̀ kẹlẹ́rù agbẹ́rù ẹ̀ lágbára ọlọ́run agbẹ́rù ẹ̀ tí ẹ bá débi ojú wọ ibi tí mo ti ń ṣe iṣẹ́ ọ̀hún ẹ sì máa bá apẹ̀rẹ̀ kan bẹ̀ ń sìn tó jẹ́ pé kò yẹ ọjọ́ mẹ́ta mo yìí lo iṣẹ́ yẹn fún ẹnìkan tó wá láti ọ̀nà jíjìn tí mo ṣe iṣẹ́ yẹn fún. ẹ ṣeun ọlọ́run ọba ò ní jẹ́ ká rúbi àbúrú ṣé ẹ rí àwọn oògùn tó dáa oògùn arẹmọ ni mo mọ̀ jù tó dá èmi lójú tí ènìyàn bá ní ìdádúró lágbára ọlọ́run alààyè kò ní fo oṣù ọ̀hún sílẹ̀ tí ò bá ti ṣe méjì pẹ̀lú ọkọ ẹ̀ tí a bá ti fún nìkan pé ẹgbà kó wọ pẹ̀lú ọkọ ẹ̀ kó ló máa lò ó lágbára ọlọ́run ṣe torí pé èmi wà tóbìnrin tó bá fẹ́ ṣe nǹkan oṣù ẹ̀ ọmú ẹ̀ tó bá tó táìmù gbà tó máa ṣe nǹkan oṣù wọ́n pe kinní kan ní ṣọmúrọ̀rọ̀ yẹn ọmú ẹ̀ á máa ṣe àádọ́rọ̀ lólólólóló ló bá fẹ́ ṣe nǹkan oṣù inú á máa já inú á máa lọ inú á máa já á mú lọ sí ẹ̀yìn ìfibẹ́ nìyẹn pẹ̀lú ṣọmúrọ̀rọ̀ ìgbà míì ìkan míì wà tó ń pè lẹ́dà tóun pẹ̀lú ọkọ ìbájọ ríra nǹkan tó yẹ kó dúró kó dọmọ àpadà àtúnjáde ẹ̀dà oríṣi ẹ̀dà tó wà tó bíi 2 sí 3 ẹ̀dà ẹ̀bú wà ẹ̀dà ògùrò wà tó máa àfẹ́tò obìnrin tí ò kì í jẹ́ kó tètè lóyún ẹni tó bá lẹ́dà ẹ̀bú ìgbà tó bá sùn sílẹ̀ tóun pẹ̀lú ọkọ ẹ̀ tó ò tí ì dìde ìgbà yẹn òun náà pè lẹ́dà ẹ̀bú ẹ̀dà ògùrò ìgbà tó òun kọ̀ lẹ́ ọkọ ìbá ṣe ó lè tó bíi 5 minutes or 10 bíi 30 minutes tó ti ṣe kó dìde kó máa rìn kó ti dress up kó kàn déédéé rí ká bẹ́ẹ̀ ti tù ní àní yé àní kìíní tuntun jáde
so òun ò pè lẹ́dà lágbára Ọlọ́run. Tá a bá lo ó pe ewé kan ní pánumọ́, àwọn òpè kan náà ní kurumọ́. Pánumọ́ yẹn tán bá wa tá a bá lò ó pọ̀, tá a bá ṣe mọ́ yẹ ká ṣe tá a mú kan ká mú méjì lágbára Ọlọ́run alààyè tá a bá ti ṣe mo júbà bàbá mi o, àwọn bàbá tó kọ́ mi mo júbà yín léni o. Tá a bá lò ó fóbìnrin náà oyún kò gbóṣùn rè o, ẹ̀dà yẹn á dẹ̀ gbẹ lágá, kò ní síbẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n pe kinní kan ní pé nígbàdí ayé àwọn bàbá wa wọ́n pe kinní kan lájà o, ẹ̀mọ́ kan máa wà nísàlẹ̀ ìdí ẹ̀, olóye tá a máa wá pẹ̀lú ewé ẹ̀mọ́ tá a bá ti mu tá a bá ti lò ó, tó bá tóbìnrin yẹn bá lò ó pẹ̀lú ẹ̀kọ, ó dá ẹ̀mí lójú o, kò fi sílẹ̀ á lóyún oṣù kò fi sílẹ̀. Tó bá dẹ̀ ti parí nǹkan oṣù ẹ̀ gẹ́rẹ́ báyìí lágbára Ọlọ́run, tó tá a bá ti fún láwọn kan tá a bá fún tóun pẹ̀lú ọkọ ẹ̀ bá ti lọ ríra, ó dá ẹ̀mí lójú ọkùnrin náà fi ń bí. Tó bá ti lọ lo ẹyin àgíríkì tí ò ṣe tìbílẹ̀, òun náà fi ń báfin. Káàdédé rí i pé ó bí ọmọ funfun wàá dàbí òyìnbó. Ṣùgbọ́n tó bá lo tìbílẹ̀ wa, lágbára Ọlọ́run bí ṣokoléètì náà ló ṣe máa rí àdódà. Tó bá dé dúdú náà dúdú rinrin, dá ẹ̀mí lójú, iṣẹ́ babaláwa ni. Àwọn ìyọnu ayé kéèyàn máa lọ kó bá ojú rere pàdé, kó máa bá àánú Ọlọ́run pàdé. Tó bá ti fún wọn lágbára Ọlọ́run ìyanu á ṣẹlẹ̀, ó dá ẹ̀mí lójú o. So tí wọ́n bá dẹ̀ sọ pé àwọn ará ẹbí wọ́n fẹ́ hùwà búburú, a ní nǹkan kan tá a máa fi dá wọn padà, tá a ní pé kán lọ fi dá ọ̀nà wọn ò ní ẹsẹ̀ àbúrò ní yàbẹ̀ lágbára Ọlọ́run ó dá wa lójú.